I want to notice some things for life. Ẹ bá ń kìlọ̀ fún àǹtí Tiwa Savage. Ẹ jọ̀ọ́, ẹ bá wọ́n wọn díẹ̀, ní kó calm down díẹ̀. Kọ́ wọn lọ rí pé àwọn ọmọ tí ó tò wọ́n máa lọ toast wọn o. Mami Tiwa Savage. Mo wà ń kékeré, I was small. Why I dey hear your music? Gbàtí mi ti disvirgin o. Now, mo ti disvirgin, mo ti bímọ. Mami Tiwa Savage jẹ́ ṣì ń wọ pátá. Tiwa Savage dey wear only pant only pátá. Àwọn ọmọ tí ó tó yín máa dúró yín o. Èmi kọ́ wà nínú ètò ó sì mo máa dúró yín o. Mo máa kọ́nu sí yín o. Kọ́ ẹ lọ ní pé èèyàn tó mọ́ mi yàn kéèyàn tó sẹ̀tì mọ́ mi yàn. Ṣódà kí mọ́mì náà máa wọ pátá. Mọ́mì sì dey wear pant. Ó ń wọ́ mi lójú. Mo fọlọ́n bá ṣẹlẹ̀ rí. Mo kàn ń gbójú kò ní. Dìde ìwé àìsí Tiwa Savage. Bó jẹ̀jà máa ń rí wọn gbogbo ìgbà yálà yá yín. Mo hóògì wọn. You come be like say I hug mami water. Mo ṣe hóògì woman ẹ̀ báyìí. Ó dàbí pé mo wà lábẹ́ omi pé mo kàn wẹ̀ lọ ni. Omi ó ṣòro mi jò ó ṣòro mi jò iná kan ń jó ni. Ẹ gbà mí o. Ẹ sọ fún Tiwa Savage pé calm down díẹ̀díẹ̀. Àwọn pátá tó ń pòsè ẹ̀ńjẹ́ mẹ́ta ìyàwó outfit naked outfit yẹn ó lè mọ̀mọ́ tí ó tò wọn kó kẹnu sí wọn o a máa dún wọn o dídò young chagro ó dẹ̀ bá dìjú dàgbà rárá tí wọ́n mú wọn sọ màá fẹ́ dún wọn pa èmi tí mi gbádùn èmi aládùn àǹtí Tiwa Savage mo fọlọ́ bá ṣẹlẹ̀ yìí I swear to God o. Ẹ ti ń wọ́ mi lójú kòkò dá kí n sọ pé mo fẹ́ ya yín ni ọmọ tí ó tó yín ti ń fọ́ fún yín ó ti fẹ́ ya yín. Kọ́mọ́kọ́mọ́ àti ẹ bàdì kí ó bàdì láti 19 kó tún 40 kó sì máa bàdì lọ. A bad at 20 is a bad forever tọ́kọ́ ẹ̀ pé woman kan bad. Èèyàn sì wọ pátá at 40. Gbogbo kíní ẹdẹ sì mẹ̀ síbẹ̀ ó ṣe síbẹ̀ kò gan shape kò down shape ó ṣe gbogbo ẹ̀ ó kálá over 40 years tó sì dúró nu pátá